ọjọ́ bí ṣe pàtàkì ó ṣe kókó tọmọdé tàgbà ó yá ẹjẹ́ àjọba màmá rere ọlọ́jọ́ bí yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ aya sàbẹ́ẹ̀ kò sọjọ́ bí èyí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ ẹ̀yin ò ní tètè kú adùn ní ọgbẹ̀yìn ọ̀rọ̀ ikú tó yáwọ́ ò ní já ọgbà lọ́wọ́ àwa àṣeyí sàmọ́dún lọ́lá Elédùmarè àṣeyí sàmọ́dún aya kú oyè ọdún ayọ̀ lọ́mọ ṣe òòyà òòrà òní yáwọ́ kú ìwọ ò ní tètè kú màmá Fọláṣadé mo rójú ọ̀la lójú rẹ ni màmá ṣáínà ò ní kú mọ́ wa lójú díngí ni ọlọ́wọ́ àwa ò ní fọ́ òdòdó ni ọ màmá mistura aládùúkẹ́ ò ní rẹ̀ dànù. Ìṣọ̀lá mo síjú apá mi ọ̀tún àgbàrá owó ni mo rí tó ń san ọbọ̀ lẹ́lẹ́lẹ́ Ìṣọ̀lá mo síjú apá mi òsì Ìṣọ̀lá mo ríre gbogbo tó ń dàbọ̀ wọ́yọ́wọ́yọ́ mo wá ní àgbàrá owó níbo lẹ̀ ń sàn lọ àgbàrá owó nílé mama Memunat ni mo tún wá bìrè gbogbo ó ní ire gbogbo níbo lẹ̀ ń dà gọ́rọ́gọ́rọ́ lọ ire gbogbo nílé mama Rukayat ni ire gbogbo bá dilé ẹni ire tó yan oríire ayakú oyè ọdọọdún là arórógbó ọdọọdún là aráwùsà ọdún onídé fáwọn òbí ọmọgà tẹ òjòjò ní sowó àìnájà ire lójú owó rí màmá alápè káwọn ní sojòjò màmá Mariam tẹ́lẹ̀ mo máa jó síbi tó wù ọ́ ọ̀tá ẹ ló ní ìbànújẹ́ máa yọ̀ ní tiẹ̀ onínú funfun bí àìmú ẹlẹ́yinjú àánú àyàsá bẹ́ẹ̀kì ayakú oyè lónìí wọn kì ọ́ bí wọ́n ṣe é kéran bàbá rẹ̀ màmá Fọláṣadé ṣùkúṣùkú ẹja ni kò fi sí mi lẹ́nu Saki nìyí ògún ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ wọn ò rọ́ bàbá ẹ̀yin lọmọ ológun ò kárẹ́ o àsábàárí àwọn ò tiẹ̀ kọjá bó bá dọjọ́ ọjà bàbá yín ní ẹran ní sábàárí bàbá yín ní bó dọjọ́ àrè ẹ̀yà ẹran ní sólógun àjèjì kì í bá yín bá sábàárí tẹ̀rù tọmọ ní bàbá yín mú ológun ẹ̀yin lọmọ arógun yọ̀ ọmọ arógun ṣòwò ṣe ni wọ́n ń kéran bàbá tẹ̀yìn èèyàn tí ó bá lè jà kó mọ̀ ṣe bá yín dásà ká ń gbé Saki torí pé ogun níṣẹ́ bàbá tó bí yín lọ́mọ Saki ogun ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ wọn ò rọ́ bàbá bèrè kó o tó wọ̀ ọ́ kó o má bàa Saki kíjó bó bá dọjọ́ ogun Saki ogun ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ àwọn ò rọ́ bàbá ayasa bẹ́ẹ̀ bó o bá wá ń gbọ́ dídùn ẹnu mi bẹ́stì rẹ ni ẹ̀bùn oríire aládùnkẹ́ mistura lónìí máa kí òbí rere ní kí ẹ̀yẹ mistura aládùnkẹ́ lónìí máa kí wúrà òun àtàtà ní kí àpọ́nlé ńlá ẹ sọjọ́ bí èyí ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ bó bá dọjọ́ alẹ́ kí sùn ọmọ ò jìnnà fún yín jẹ ẹ̀yin ò ní tètè kú adùn ní ọgbẹ̀yìn ọ̀rọ̀.